Jákọ́bù gbójú sókè ó sì rí ẹ̀gbọ́n rẹ̀ Ésáù yẹn ń bọ̀ pẹ̀lú 100 ọkùnrin. Jákọ́bù sì pín àwọn ọmọ rẹ̀ fún Léyà, Ráṣẹ́lì àti fún àwọn ìránṣẹ́ obìnrin méjèèjì. Jákọ́bù sì kó àwọn ìránṣẹ́ obìnrin méjèèjì pẹ̀lú àwọn ọmọ wọn síwájú, Léyà pẹ̀lú àwọn ọmọ rẹ̀ sẹ́yìn fún wọn. Èyí náà ó kó Ráṣẹ́lì àti Jósẹ́fù sẹ́yìn pátápátá. Jákọ́bù ká ẹran sì bọ́ síwájú gbogbo wọn. Jákọ́bù kínẹ̀ á sì fẹ́rí balẹ̀ ìgbà méje fótó ìdọ́dọ̀ ìgbọ́n rẹ̀ Ésáù. Ésáù du á sì lọ pàdé Jákọ́bù, ó so mọ́ á sì fẹnu kò ìgbètí. Àwọn méjèèjì sì bẹ̀rẹ̀ sí sọkún. Èyí náà Ésáù gbójú sókè á sì rí àwọn ìyàwó àti àwọn ọmọ. Ésáù béèrè fún Jákọ́bù pẹ̀rí, àwọn yẹn sì lé àwọn emorí pòlú rẹ̀ yìí. Jákọ́bù dáhùn á sọ pẹ̀rí, àwọn ẹni àwọn ọmọ yìí Ọlọ́run ipa oore ọ̀fẹ́ rẹ̀ fún ìránṣẹ́ rẹ̀. Àwọn ìránṣẹ́ obìnrin náà pòlú àwọn ọmọ wọn sì wá iwájú, wọ́n kínẹ̀ á sì fẹ́rí balẹ̀. Léyà pòlú àwọn ọmọ rẹ̀ ka ẹ̀ náà wá iwájú, wọ́n kínẹ̀ á sì fẹ́rí balẹ̀. Èyí náà Jósẹ́fù pòlú Ráṣẹ́lì ka ẹ̀ náà wá iwájú, wọ́n kínẹ̀ á sì fẹ́rí balẹ̀. Ésáù béèrè fún Jákọ́bù pẹ̀rí, kó o mọ̀ fún gbogbo àwọn agbo ẹran yé mo pàdé èṣe. Jákọ́bù dáhùn á sọ fún pẹ̀rí, ó jẹ́ ẹ̀bùkàn ó ti lè fún rí ojú ire Olúwa mi gbà. Ésáù sì sọ fún pẹ̀rí, àbúrò mi, mo ní àwọn ohun ní pípọ̀, kó àwọn ohun ní ọjẹ́ tẹ̀rẹ̀ dání. Jákọ́bù sì dáhùn á sọ pẹ̀rí, mo bẹ̀ ẹ́, bí mo bá rí ojú ire rẹ gbà, tẹ́wọ́ gba ẹ̀bùn mi. Nítorí pẹ̀rí rírí ẹ mo rí ojú rẹ, ó wọ ìpèrípèrí a rí ojú Ọlọ́run, ó sì tẹ́wọ́ gbà mí dáadáa. Nítorí náà mo bẹ̀ ẹ́, tẹ́wọ́ gba ẹ̀bùn yẹn mo kó ọ̀fẹ́. Nítorí pẹ̀rí Ọlọ́run ṣe oore ọ̀fẹ́ rẹ mi, mo sì ní gbogbo òye mo fẹ́. Jákọ́bù tẹnumọ́ débi pẹ̀rí Ésáù jẹ́wọ́ ó ti lè gba ẹ̀bùn náà. Ésáù sọ fún Jákọ́bù pẹ̀rí, jọ̀ọ́ ká máa lọ, ká bọ́ sọ́nà, màá sì bọ́ síwájú fẹ̀. Àmọ́ Jákọ́bù dáhùn á sọ fún pẹ̀rí, Olúwa mi mọ̀ pẹ̀rí ara àwọn ọmọ ò lè dáadáa, àti pẹ̀rí mo ní àwọn àgùntàn, àwọn ewúrẹ́ àti àwọn abo màlúù yẹn ń fọmọ ọmọ. Bá a bá mú wọn rìn yárayára ìjọ kan ṣote, gbogbo àwọn agbo ẹran náà kú. F'Olúwa mi ó máa lọ iwájú ìránṣẹ́ rẹ̀, èmi á sì máa rí pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ̀lé àwọn agbo ẹran àti àwọn ọmọ yòówó wájú mi, títí mo fi dọ́dọ̀ Olúwa mi iye orílẹ̀-èdè Seiri. Ésáù sì sọ fún Jákọ́bù pẹ̀rí, ọba jẹ́rẹ̀ lọ, mọ́ fún mélòó kan iná àwọn ènìyàn mi sọ̀dọ̀ fẹ́. Jákọ́bù sì dáhùn á sọ fún pẹ̀rí, kí ìmọ̀ fún ṣe, ìhùn yóò ṣe kókó mi ní pẹ̀rí fún rí ojú ire Olúwa mi gbà. Ìjọ náà gangan Ésáù sì bọ́ sọ́nà, á sì padà lọ orílẹ̀-èdè Seiri. Jákọ́bù sì lọ Súkọ́tì, yóò túmọ̀ sí apẹpẹ. Jákọ́bù sì kọ́ ilé kan fúnra rẹ̀, ó sì tẹ́ àwọn apẹpẹ fún àwọn agbo ẹran rẹ̀. Òun ló fà lọ fún pẹbẹ Súkọ́tì. Ìgbọ̀nyé Jákọ́bù padà kó ìpínlẹ̀ Pádánì Árámù, ó dé ìlú Ṣíṣẹ́mù, yóò wọ orílẹ̀-èdè Kénáánì ayọ̀ àti àlàáfíà. Jákọ́bù sì tẹ̀dó síwájú ìlú náà. Jákọ́bù sì ra ilẹ̀, yóò ṣe ahéré rẹ̀ sí iye 100 kan owó idẹ, ọwọ́ fún àwọn ọmọ Ámórì, yóò tẹ ìlú Ṣíṣẹ́mù dó. Jákọ́bù sì ṣe pẹpẹ kan síbẹ̀, yóò pe orúkọ rẹ̀ yìí Ọlọ́run lé Ọlọ́run Ísírẹ́lì.